الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عسى ربكم أن يرحمكم وإن عدتم عدنا وجعلنا جهنم للكافرين حصيرا. إن هذا القرآن يهدي للتي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا. ويجر الإنسان بشر دعاءه بالخير وكان الإنسان عجولا وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فأصفرنا ثم
جعلنا له جهنم يصلاها مذموما مدحورا. ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا. وَيُبَشِّرُ الْمُؤْمِنِينَ الَّذِينَ يَعْمَلُونَ الصَّالِحَاتِ
olùgbàgbọ́ òdodo ó ń fún wa ní ìrò àwọn olùṣiṣẹ́ rẹ ó ń fún wa ní ìrò wípé. Ìrìntá ìrìn lọ́dá, ìwàtá ìwù lọ́dá, ẹ̀sìn tá ìṣe lọ́dá, ẹ̀sà tó tóbi ń bẹ fún yí lọ́dá ọlọ́run. Wà á ń la lẹ́bí lọ́dá yóò mínú nàbí àfihàn. Ọ̀wọ́ ara wọn tí wọ́n gbàlùkí á mọ̀ mọ́, wọ́n á lè tó ń fún wọn ní òòyà. Adájọ́ náà làwọn azábà ní àlè ìlà. Ọlọ́run láà ti tẹ́ kalẹ̀ fún wọn. Ìyá ilé da ilé ro. Ọ̀nà ènìyàn ọmọ ṣàdúrà. Tó bá dùn àti ilẹ̀ ń ṣe ènìyàn ọmọ jẹ́ fún ara rẹ̀. Ọ̀jẹ̀ ìrúnsánú àjùlá. Oníkanjú lọ́mọ ènìyàn. Mo ṣe wọ́n lámì méjì fún yín. Fẹ́wọ̀ láwọn náà ayájọ́ lẹ́yìn. A mú àmì ooru lọ nígbà kan. Ta bá mú lọ kí ló padà wá ṣẹlẹ̀. Fẹ́wọ̀ náà ayájọ́ lẹ́yìn mo bẹ sọ̀rọ̀. A wà á tàn mọ́lẹ̀ ẹ̀tọ̀sán nígbà tó rú lọ. Olùrọ̀sọ́dé. Nítorí ẹ̀dẹ́gú fọ́dí la ń mérú lọ bí kún. Kíkẹ́ lọ́sọ́dé kẹ́ ẹ̀mí bá máa fi gbìyànjú. Kẹ́ ẹ máa fi sapá kẹ́ ẹ máa fi wá ọlánú ọlọ́run. Wàlí dáadáa mú àdáadáa sí ní ìnà wàlí sáábẹ̀. Bákan náà, òru àtọ̀sán, mo tún gbé kalẹ̀ kẹ́ ẹ máa tara ẹ̀ mọ́. Àwọn nǹkan ọdún ayé àti ìṣirò iṣẹ́ yín. Wọ́n kò lẹ́sẹ̀ ẹ̀rùn bá sọ nínà kó lẹ́rùn sí ìlà. Gbogbo nǹkan pátá láti ṣàlàyé ẹ̀rẹ́ kún rẹ́rẹ́. Kùlẹ̀ ìrùn sáàdì ní àìsànà ọkọ̀ ìrọ̀rùn fi ìrúnùpin. Gbogbo ọmọ ènìyàn pátá láyé ó la fi là bọ̀ lọ́rùn. Iṣẹ́ tó gbélé ayé ṣe. Ọ̀yọ̀kùn ìdúláwò ìyá ọmọ rúbí àmọ́ tòkìtà àbáhùn yẹlúkọ ọ̀rọ̀ ìṣúná. Ọjọ́ àlùkè àmọ̀ á wà àbújáde fún àkọọ́lẹ̀ gbogbo ohun tó ṣe láyé yẹ̀dìkọ́ ọmọ ìṣúná. Yóò ti wá bá tó ti bá ṣe wíníwíní tó ti kọ́ kalẹ̀ nígbà tó ṣe rí nígbà tó ṣe jẹ́ ọ̀dà. Yọ pàdé ẹ̀dínwó ní bá tẹ̀ ká bẹ̀. Ètò ọdíjọ́ bẹ̀rẹ̀. Ọlọ́run ní lábájọ́ ọmọ lábájá máa ka sí aṣẹ́ rẹ. Dẹ́fọ́ bẹ̀rẹ̀ òṣìkàlì yọ̀rọ̀ máa léyìn ká sí bá. Ó ti tó ọkà lẹ́mí jẹ́. Ó ti tó ní sí wò fún ọ. Máa dá nǹkan rẹ kà. Wọ́n ní níta dá pàyìn náà máa yọ tàbí ìdínà òde. Ẹni bá dún oore. Tó tó tọ́gbọ́ tọ́gbà tó ṣe dáadáa ọmọ ẹ̀dẹ̀ fún ara rẹ̀ ní. Wàá ń gbọ́ lápá iná máa yẹ kẹ̀lú alẹ́ ìhà. Ẹni tó bẹ̀rù pẹ́rí tó lóun ò ní gbà òun ò ní gbà tó lójú ọ̀dà ní torí ló gbólóhùn fẹ́ tọ̀ ọmọ àmọ́ sọ ara rẹ̀ ló ní. Wàá láàbẹ̀ ṣe wá sí ọ̀tún wíjì àbùkù léde. Ara ẹrù ẹ̀ṣẹ̀ aláàrú ẹ̀ṣẹ̀. Aláàrú ẹ̀ṣẹ̀ kan ò lè gbẹ omi ìmọ̀ tí ẹ. Bàbá òun náà mọ àfíbí máa ta. Bàbá àtàrọ̀ sóòlà. Ọlọ́run ní àní jẹ́ àní fìyà jẹ nìkan. Àní pa ìlú kan rẹ́. Àní dààmú ẹ̀ nìkan. Títí ká fi gbé òṣìṣẹ́ kìdí sí i. Wà ìdá. Ọlọ́run ní tá a bá fẹ́ tá a bá fẹ́ pa abúlé kan rẹ́. Amẹ́rìnà mú tọrọ fíyà. Àwọn aláyọ̀ kọ̀rọ̀ ọ̀rú. Àwọn jẹ́ bó ṣe wù mí.
Àwọn náà ni Yahudi.
والذين أشركوا أروى الدموك يا أروى لك ألكن أشركوا أروى كفري أتى كفري أتاني مشرك أتاني كفري أتى لشوا مسلمي لما جاء كافر أتي أبوري على إبوري ترى أصله جو ترى أصله تي ترى أصله كوكو كبدا ti wa lo pe si nkan bi ti o se lo alai more ni ni alai more le to lo fun leju to fun leju to mu ni alai to fun ni gogo nkan to wa lo pe si nkan mi to ya to so lo won ba to lo katara ori olohun to lo pare ti o more fun le to lo re alai more ni kekeri mi ṣugbọn awọn amaya e ti wa nkan ku shiriku en to buru ju awọn to pe nkan kan sinu ohun de yana okuta ni yálà eré ni yálà kankan ni ọkọ̀ yìí fún ó fún ní kankan jẹ tí ń forí balẹ̀ fún tó ń pè lọ́lọ́ àwọn obìnrin àlùmú ṣíríkù. bó ọ̀gá ọ̀ṣẹ́bọ láyé òun lẹni tó ṣe wípé òun gbé eré ni ó gbégi ni òkúta ni ó wá ń pò ní fún ni àbó ṣe nǹkan míì fún ni tó forí kanlẹ̀ fún òun gángan òun lẹ ṣe bọ. àwọn gan ọ̀kẹ́ ni wọ́n wá jẹ́ fún mùsùlùmí nígbà àkọ́kọ́ pẹ́pẹ́ òkúta lẹ́bi títí ọlọ́run tó ṣẹ́gun ánábì wa muhammad nígbà tó wá pẹ́ títí dá àsìkò tá a wà yìí agbára ti ń rọ̀ lára wọn wọ́n gbógun táwọn bàbá ńlá wa tàná ṣùgbọ́n ọlọ́run jù wọ́n lọ ọlọ́run jù wọ́n lọ wọ́n ti wá jùlẹ̀ fún islam gbogbo àwọn kẹfìrí mi wọ́n ti jùlẹ̀ fún islam ẹ ti bá nagidi kẹrin nagidi inú wọn ni wọn ti mọ àgbégbò sí wọn ọ̀rẹ́ tó wà ń gbà bá ní sọ̀tà ó wà ń pe àwa tá a jẹ́ mùsùlùmá fàdúrà àwa àfáà wọn a ní kinní kan ń bẹ tọ̀ bá ṣe ó lè wọ́n lọ ó tó wá mú àfáà kó ní mọ́sálásí àfọ́ máa lọ kírun tó ti bẹ́ẹ̀ yóò tó wá gbà kọ́lọ́ kan ń bẹ́ bòmí wọn a ní tọ̀ bá jẹ fáwọn olè lọ. tó o bá ti tẹ fáwọn olè lọ́nà lọ níbi ìjẹ́ àfá rẹ. ẹwà délé onífá àfá lẹwà gbàgbé ké lọgbé sọta wa ní ìṣinú ògùn tí omi túmọ ọmọ fáfá àfọ wà ní bàfẹ ẹgbẹ rẹ mọ babaláwo ní ọmọ báyì onífá ní ọmọ báyì àwọn ẹgbẹ bá tiẹ jẹ lọ àgbàlẹ lọgbẹ látẹjì dáńdẹ. àṣàjẹ ní sọdọ ọtọ lílé rí iná àmàlú ní ẹwùn dáwà lẹbi iná aṣọ ọ̀tá àkọ́kọ́ fún mùsùlùmí àti fún mùmìnì oní àwọn ìyàwó dí àtàwọn ẹlẹ́gbọ́. wọ́n lè ti dá nà kó báwọn máa dàtà lè lẹ́bí iná àmọ́. ó tún wáyé àwọn tó ṣe pé wọ́n nífẹ̀ẹ́ sáwọn mùsùlùmí tó nífẹ̀ẹ́ mùmìnì tí wọ́n fìfẹ́ wọn súnmọ́ wọn mùmìnì àwọn wo ni. alẹ́bí iná kọ́lù. àwọn tí ń pè báwa lọ́mọ ẹ̀yìn jésù àwọn ojúlówó ẹ̀mọ ẹ̀yìn jésù iná nàṣàrà káwa ni nàṣàrà gbogbo tí ànábì gbé wá ọtẹ wọn lọ́rùn ó dúlẹ̀ fáànàbí wọn gbogbo ànábì bàbá wa wò lẹ́nu apawọ́pọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn ní kìrìsìtẹ́nì àwọn júùsì ọ̀tọ̀ àwọn kìrìsìtẹ́nì ọ̀tọ̀ ní ìmọ̀ọ́pọ̀ ẹ bá wọn kan nínú wọn wọn fẹràn àfọ àpọ wọn fẹràn mùsùlùmí kọ àwọn kan nínú wọn wọn máa wá ìfẹ àárín mùsùlùmí wọn yìí wá ìgbógunti báwọn yahudi wọn pọ láwọn tí wọn máa ń wọ aṣọ ara nì wọn bá ṣe pé wọn bọ wọn yà pẹta kóta ni wọn pè wọn ni àwọn kìnìún yẹn dàwọn gosipẹlẹsì àwọn gosipẹlẹsì yẹn àwọn yahudi kọ àárín wọn àwọn ẹni wọn yìí fẹ́ ní mùsùlùmí àwọn máa dà mọ mùsùlùmí tọ́kọ́ wa lọ wo ti máa balẹ̀ níbí wọ́n bá lọ wo kérúkù ó ti kérúkù mọ̀ wá ara wọn wọ́n yìí jìnnà sí mùsùlùmí sẹ̀lẹ̀ mọ̀ wá ara wọn wọ́n yìí rí mùsùlùmí fi tó pé ìfẹ́ tí wọ́n kà nínú ìwé ọ̀dọ́ wọn ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lọ́jọ́ mẹ́tàlì kùránì ó wà tẹ̀lé ṣùgbọ́n ẹni tí ó kọ̀kọ́ mọ̀ sí ànábì lànábì àwọn tó bí ọ̀dà mọ̀ àwọn ọ̀rẹ́ rí ọ̀dà mọ̀
ẹni ọkọ ọkọ dá ọkọ gbára kìrìsìtẹ́nì ọkọ àti bàbá àti àkàbà àkọkọ tó ń bọ̀ ọwọ́ ayé wọn lò tó ní ìdíbò rẹ̀ tí wọ́n ń bọ̀ ẹgbẹ́ tó ti kàwé ọlọ́run ọmọ ẹ̀pẹ́ eléyìí mojísà kẹ́mi ọwọ́ àwọn lákòókè rẹ̀ òjijì tẹ̀lé ẹ̀wọ̀n bí ọ̀bẹ̀rẹ̀ àtúnwàdẹ̀ gbọ́gbẹ̀ làdé rí táwa ní nínú àwọn méjèèjì tí ó ní lu mojísà nílùú ìlàdúgbò láti ní gbọ́ ọkọ rẹ̀ wọ́n pàdé tán òjijì kọ òjijì tó tẹ̀lé wọn lọ ọwọ́ àtàkẹ́ tó jìnà ọwọ́ padà sẹ́yìn ó kí wọn lọ sí kíra wọn bàbá ẹ dàpọ̀ mo fẹ́ rí yín bàbá ṣe lọ́nà bàbá bá kọ̀ bàbá bá jáde kúrò lábẹ́ ọ̀pùrẹ́là ẹni tó lọ̀pùrẹ́là òjijì tó ti ó ṣe wá ń bọ̀ gbogbo ntọ́ka bẹ́ẹ̀ni kan ń bọ̀ ara tí wọ́n fi dà wọ́n ti dé mọ̀ wá lọ́dọ̀ ẹ̀tọ́ ọ̀rọ̀ yípa yàpá kárí léyìn náà ọlọ́mọ mi kí ló ń bọ̀ ẹ̀ ó ní wọn ọ̀gbọ́n mi sọ́dẹ̀ ti gbọ́ ọ lánàá ọ̀rọ̀ yìí ṣe ń rí yàmà ó ti gbọ́ ọdí ẹ̀jẹ̀ sọ kalẹ̀ wípé ẹyin ìbàdí ìsirẹ́là òjísé ọlọ́run mọ̀jẹ́ fún yín o. báwo la ṣe wá ń dúró sóò lè yá tí mi ń bá rí sùn. mo tún wá fẹ́ fún yín ro òdòdó gbígbé nìkan tí ó tẹ̀lé mi tí ó ba ṣe mi tí ó tún tẹ̀lé ṣe ẹ̀yọ́ ìdí ahamadu. bàbá rẹ̀ ahamadu bó ṣe gbọ́ ẹni tá a lò ti dé. Ẹgbẹ́ ọlọ́run bọ̀ èyí bá tún jọ bùn wọn. ọwọ́ gbogbo àpẹẹrẹ tí wọ́n rí o ti gbà fọlọ́ lára. òun délé ọ̀nà polongo ẹni náà ti dé báyìí ló dé sí táwọn ìyàwó gbígbọ́ wàhálà dé. lánàá wọ́n ní àdébì yíṣá nígbà tí o ti jẹ́ ọmọkùnrin tó jẹ́ ọmọ bíbí obìnrin wọ́n lọ́ máa rìn ní polongo gbóló wá. ó fi ta kó yíṣá gbogbo mòjísá ìtọ́nà ń gbélé wúṣá lọ́wọ́ gbogbo ìmọ̀ tọ́lọ̀kọ́ kọjá agbára ẹ̀dá èèyàn tó ti bẹ́ẹ̀ pátákó wọn wá gbàgbọ́ títí ọ̀tá ni wọ́n jọ ń ṣe é bọ̀ nígbà tí àwọn ìdílé wá dé lọ́wọ́ ẹ̀tẹ́ nìkan náà ti dé tó ò retí ẹnu ní ìmọ̀ nígbà tí wọ́n dé wọ́n wá fa àwọn ẹ̀dẹ̀ṣẹ́ ara mọ́ra ó dẹ̀ dá ọgbà kan tí wọn tún dá agbẹ táwọn bàbá yìí lọ wọn tún apadà bí ìta àná wípé alábí ismail ìyá rẹ ọmọ ọdọ ìyá àwọn àgbà mi wọn á lọ lọ bẹẹrú bàbá ṣe ẹgbẹ léèyàn wọn náà bá ṣe ìgbójúṣe ẹgbẹrún dìde yá àjẹ pé ní àwọn ọmọ bẹẹrú. malowo ba tẹ gbọdọ ṣe ìgbójúṣe ẹgbẹrún dìde òun ò gbọ́ wọn rú. Bele ni ya bo to bo ai ma
تورايبا انجيلا زابورا سيسيسو gbogbo ẹ pátápátá ọlọ́run wá pápọ̀ ọ wá kó sínú àlùkùránì ti gbé lálẹ́ ìlú àwọn ọmọ lọ́wọ́ ọ̀nà ọ̀nà ọba wa yà wọ́n fàwọn ẹ̀dẹ̀ sára mọ́ra ìjọ ọba fẹ́ lò wọ́n wọ́n sọ̀rọ̀ ọ̀dọ̀ rẹ̀ ìjọ ọba ṣe wọ́n fà wọn jà wọ́n wá wà dẹ́ ànábì ti dé ànà sára kọjá lójú ayé ànábì nínú wọn ṣe ìmọ̀lù fáìs tọ́jà olórí ẹ̀sìn lọ́sàárà ni láti mú faransé náà láti mú fúrúsì náà kó tó wá di sàábí àgbàlagbà lọ́dọ̀ àrẹ́gbẹ̀ ọ̀hún ọmọ. àwọn ìwádìí ọ̀tá àkọ́kọ́ fún ìsìláàmù ọlọ́wà ní ẹ̀mà bí ọ̀tọ̀rẹ́ ìyàwó bí àti lọ́sàárà o. lọ́sàárà nígbà tó kún dé bá ànábì wa yín sá káàrọ̀ ìyàwó bí fẹ́ gàdá àbò ojúpọ̀ ẹ̀ka ní òjò ọdún yìí ẹ̀dẹ̀ sára láwà láti àdùn ojì ọ̀ àwọn ẹ̀dẹ̀ sára wáyé nínú wọn wá dùn ọ̀rọ̀ wọn ṣe déédéé tànábì ìwà wọn ṣe déédéé tànábì pẹ̀lẹ́kùtù ni wọn ṣe déédéé tànábì. ó lọ jẹ̀dí dáńdá àgbẹ̀wọ́ bẹ́ẹ̀ mú mọ́wá dàjẹ́ ìlẹ́rì iná àrùn. ọwọ́ àwọn tó ní táwọn mọ̀mìnì tó fìfẹ́ rẹ̀ nínú àwọn ènìyàn tá a wí ẹni náà dáwọ́ náà náà. lálẹ́ ìlà bá lù ú ìlà lọ́sọ̀rọ̀. àwọn tí wọ́n jẹ́ àwọn ìlà sára àwọn ìdúnlówó ọmọ ẹ̀yìn jésù àwọn ìdúnlówó ọmọ ẹ̀yìn jésù àwọn ẹ̀mí wọ́n ti fẹ́ ọ̀rọ̀ mùsùlùmí. láàrín kẹfì ẹ̀ǹdà nínú wọn kì sí sí i. ọbẹ̀ nínú wa àwọn olùjú lẹ̀ fọ́lọ́ pátápátá. ẹ bá ní wọn tí wọn bẹrẹ gbò wọn èrì ní ta lóku láyé ìṣèkìbì wú náà wọn èyí ṣe gbéraga ṣẹlẹ tí wọn ṣe gbéraga ló wọn ní wọn mú apá kan lára ẹkọ jews wọn tún mú kan lára apá ti kìrìsẹ́nì wọn àpapọ̀ ju wọn lọ́mọ pé ká àwọn àtọ́lárí lápájọ òní wọn lé bíi bàbá wọn ní mòmò tó wọn pàṣẹ sí ibi òkòkò olórí gbogbo ẹjọ́ bàbá lọ́kùnrin. ọlọ́wọ́ níbi ẹ̀sìn tó bá gbọ́ bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ lọ́tẹ̀lé bẹ́ẹ̀
ọlọrun ba se wa de sare ba fe si ba ba lu je lo ni de ra dali ke jaza ul mosini ba se ba we ni re ni ni ba si ba da ba ru ba wa na wa ke ri ti bi ni ba kan sa ru bi ayatina wa ni oro te mi ọlọrun so ki wa ni lo mi la ida se ha Iru bẹ́ ni ni, wọ́n yà bá ṣe ṣe wá sí ìyá kan bẹ níbi àwọn tó dájì ní o, ìdájì kìsẹ́nì, ìdá kan kìsẹ́nì ìdá kan òṣùrò. Ọ̀gá ní ọ̀gọ́. Ìdá kan òṣùrò ní ìdá kan kìsẹ́nì ni, òun lè ti lè kìsẹ́nì wà, ọ̀fẹ́ òṣùrò mi, gbogbo ọmọ tó bí òṣùrò mi ni wọ́n. Gbogbo ọmọ tí a bẹ̀ rí mùsùlùmí ni wọ́n bá bá dá ìdáhùn mùsùlùmí ìdáhùn kìrìsẹ́nì ni. Ọwọ́ gbó pẹ̀lú mùsùlùmí. Nígbà bá ń dáwọ́ níjọ Sátidé, òun náà ló ti transfer owó sínú àkáǹtì mọ́sálásí. Bàbá sì lọ wò ó, ẹ lè bá nínú àwọn gospel àtọ̀ bí ọ̀bà jẹ́ kérúbù á dẹ́sẹ̀ mi. Àwọn àtọ̀hún bíi kí wọ́n pa ayé bí ike ìrọ̀sùn kan mọ́ ìjì mọ́ bí ike mọ́sálásí owó jìbà èrò tí wọ́n ní ìlú. Bí ìkílẹ̀ ṣe ẹ̀mọ́ ká má rí mùsùlùmí kankan má lórí ilẹ̀ ló máa ń ṣe wọ́n gbogbo ìgbà. Ẹni bèrè pápá wà níbí ìjà ọ̀tà náà ní àṣà ẹ̀rá okòrò okòrò. Wàyí ni omi tún ń mú mi náà. Ìwà tẹ́ náà já àná mọ̀ kalẹ̀ fún yín. Tẹ́ mọ yí lọ yíbọ̀ lórí ìtẹ́ náà. Ìnà àdá kúrò àná yá kìíní lẹ́tí ìyá wa. Nígbà ọlọ́run sọ̀rọ̀. Àdìsílá wà lè mìíràn. Ọgbọ́n bíi tíráta fún Ànábì Mósá. Èyí tá a ní òkú mẹ́wàá lọ pàtàkì tó gbé wọn. Àtẹnipa àtẹnubọ̀ náà. Akọ̀kọ́já níbẹ̀ ni torí àsìkò. Ó tún wá sọ fún wa nípa àwọn bàlí Ìsíráílà. Àwọn tí Ísá àbí tí Mósá táwọn Ànábì Ọlọ́run wá jíṣẹ́ fún. Wọ́n wá sọ fún wa nípa wọn ìwà àbẹ́rù kan rí tí wọ́n ń hù. Ìwà wípé mi mo lè ṣe àwa la tún ọlọ́run. Ìtọ́fà wù wa la lè ṣe àwọn tọ́fà wù wa la lè dá. Lọ́rọ̀ wa ní rárá. Rárá ẹ̀dọ́ ọlọ́run lè jẹ́ fún mi. Ẹrú mi nìyín. Ẹni rinú yín. Ẹrú mi. Ẹni burúkú inú yín. Ẹrú mi. Èmi mọ̀dá yín. Kódà ọ̀gá ayé àgbà ti ṣe ṣètáàyè. Ẹni mọ̀dá. Ẹni renú yín, ẹni kú inú yín, ọ̀gá ayé àgbà tó jẹ́ ṣèdánì gan, ẹrú mi ni gbogbo yín ṣe. Iṣẹ́ tó kalùkù rò kó òun ṣe nì. Wúlò kò yá sàrò límọ̀ kólé kọlà. Wọ́n ti parí iṣẹ́ méjì fún wa. Wọ́n ti kọ́lé méjì fún wa. Wọ́n ní ká wáyé wá ṣe rere kálẹ̀ wáyé wá ṣe burúkú. Ẹ̀lò tá a fi ń sọ̀rọ̀ tá a fi ń ṣàdúrà ẹgbẹ́ la fún ń ṣépè. Ọkàn tá a fi ń ro rere ọkàn la fi ń ro burúkú. Ọwọ́ tá a fi kí ìbákò tá a fi ń fún èèyàn lówó olóòrà fi ń fi ń ná èèyàn lóò ká. Bọ́lá wa ti wá dà bẹ́ẹ̀ àtiṣẹ́ eré àtiṣẹ́ ẹbí. Àtiṣẹ́ burúkú wọ́n gbé sára dá kálukú wa ni. Tá a bá bímọ gbàrà báríkà ẹ̀kú ewọ́ wọn. Wọ́n máa bá ń dàgbà díẹ̀. Tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀rí pé ìjọ máa ń wí ló kọ́ máa fi ọ́ bàyẹ̀ èébú ló fi sọ̀rọ̀. Tàbí pé kó tó mọ bí ọ̀dà fún ọ ọgbẹ́ ti ń dé díẹ̀. Gbogbo tí ọ̀dà ibi tọ́gbà kí wọ́n máa gbé jẹun pẹ̀lú ọmọ ìyàgbẹ́ sí.
akuroma dagba loke lara wa ta adomo para wa dide to ba wa ja ile kan esi o wa dasi esi o wa pepe eyi lo da eyi ni oda ara ba de akoti ipo to ba gbo a mo ta wish lo lo fi le yo ba keke ko to ba si bimo to ba ko mo lati ko ma kiru ta so lo du meje kọmọ sórí bẹ́ẹ̀dì kọmọ sórí àga ọmọ ajọ tẹ́lì tí ló dé tí ẹni ní kó yára mi nígbà tó kí wọn ni ẹwẹ̀ kọ́ ìsìlámù nítorí burúkú tí ń bẹ lára kálukú kálíba àti kékeré kálíba àtẹ́rì bàbá àṣẹárì ni lọ́wọ́ wa fi gbé ẹ̀sìn dìde ló fi gbé ìsìlámù dìde ẹyẹ máa pàṣẹ dáadáa tí dáadáa bá ti pọ̀ lára yóò wà àti aburú rì bí ẹni pé yóò lábú lára mọ́ ẹni tí ọ̀bá wá rẹ́nìkan pàṣẹ dáadáa àbí ọ̀bá kẹ́kọ̀ọ́ dáadáa tábùú bá dàgbà sókè kò ní mọ̀ wá bí wùmọ̀ ìdàbú lọ. Tí dáadáa bá ti pọ̀ lára ẹ̀ dá yóò wá ti aburú ti ń bẹ lára rẹ̀ yìí tí ó fi ní wùwà aburú kankan mọ́ tí aburú wá dàgbà lára ẹ̀ dá yóò tẹ dáadáa ti ń bẹ lára rẹ̀ yìí tá àfi ní wíwà dáadáa kan. Ẹyẹ funfun àtẹyẹ dúdú bẹyẹ dúdú bá ráàyè jókòó tọ́ba ilé funfun kó bẹ̀ tẹ́lẹ̀ yóò fi jáde láyé kò ní wà rí. Ọkàn táwọn olóò ẹyẹ méjì ní gbé bẹ́ẹ̀ ẹyẹ funfun àtẹyẹ dúdú tẹ́yẹ dúdú bá ráàyè jókòó bẹ́ẹ̀ yóò lé funfun bẹ̀ jáde tẹ́lẹ̀ náà dúkò lórí ilẹ̀ ẹgbẹ́ kò ní rí ọ̀dà àdàkan wò. Irú ẹni bẹ́ẹ̀ tí dúdú bá ń bẹ lára rẹ̀ bọ́bá mọ̀ yàn báyìí bí ikó kú kò ní ronú rẹsẹ̀ dákan ọ̀rọ̀ aburú ni ó máa rò. Wọ́n náà lọ jíra rẹ̀ wò wò ṣe sí ìrẹsí ara rẹ̀ àkọ́kọ́ wò ṣe sí ẹ̀kọ́ nínú ẹsẹ̀ èdò tọ́ba tó nǹkan re páríkà ẹ̀kọ́ ewu ta ló bímọ náà lábájáde akérèbí kan náà wọ́n ṣàbí ma kalẹ̀ bí ẹja kí ló kọ̀ bẹ́ẹ̀ kí ló fi tọ́ kí ló kọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tọ́ra jẹ́ ibi ó gbé máa ń mọ ara rẹ̀ ní ìní ìjọba tó fi lábájá máa ń sorí ire kí lágbájá lọ mẹ́ka ọmọ ẹ̀la ìyá alábẹ́yà lọ mẹ́ka ẹ̀ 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 ọmọ ìrọ̀lọ́ lọ mẹ́ka ọmọ ìrọ̀lọ́ lọ mẹ́ka ọmọ ìrọ̀lọ́ ẹ̀ yahoo lọ́mọ rẹ̀ ṣe owó yahoo yìí kò lọ kílákọ̀ ṣé bá ọmọ kẹrẹ́ ṣe bẹ́ẹ̀ ṣèbí kọ̀ lọ́nà lọ́nà ẹ̀ ẹ̀ yahoo da o. Èyí wá bẹ lẹ́mìí kálukú ẹyin tẹ́lẹ̀ sáà náà kú báyìí ìdí ìtẹ́lẹ̀ mi ni ká fún lóṣù ọ̀kúṣẹ́ mi ní kó fi jẹ́ pé ẹgbẹ́ nǹkan mú ga lókè. Ìwọ náà yẹ ààrẹ wo ìdí ìtẹ́lẹ̀ mi rẹ. Ìyàwó ni ìbẹ lọ́kọ̀ yín. Ìyàwó ni ìbẹ lọ́kọ̀ yín ọ̀tọ̀ ọ̀tọ̀ yín yẹ ààrẹ wò ní ọjọ́. Mi ló rí fìdó sí. Òní ló rí fìdó ayọ̀ ìdí kú. Bọ́ọ̀ bá wá rí méjèèjì ní máa ń wà níbẹ̀ ló rí aṣíwájú máa ń kàdá ọlọ́run káyéyìn sáà ẹ̀dá tó dáa jùlọ ọba dá èèyàn ní o àwa là ń lọlẹ̀ àwa là ń lòkè àwa là ń lòrùn àwa là ń lòṣùpá àwa là ń lòlú omi gbogbo tọ́jà àwa là ń lò. Ẹ̀dá tó dáa jù nínú ẹ̀dá tó lọ dá òun náà làwọn ẹ̀dá tó ní gbogbo tó lọ ọba dá àwa là ń lò pátápátá nínú òrùn nínú òṣùpá nínú ìbẹ́lẹ̀ gbogbo ẹ̀ pátápátá àwa là ń lò. Bàbá gbọ́ lókè tí bẹ́ẹ̀ ni bá fò lókè èèyàn níbẹ̀ bẹ̀ tẹ́lọ́ wà ní omi tí bẹ́ẹ̀ tí afojú mi bá lọ èèyàn níbẹ̀ níbẹ̀ àwa là ń lo gbogbo nǹkan yìí o. Ọlá dáa jù bẹ́ẹ̀ tó lọ bá dá jù. Òní gbọ́ pé ewúrẹ́ tọkọ mẹ́ẹ̀ léṣe bí ọba bínú kúrò nílẹ̀ pé òun lọ sí ìlú mi òní gbọ́ èèyàn ló ká. Ètò sọ́mọ̀ dúdú lẹ̀ lẹ́kọ̀ọ́ yìí
وفي أنفسهم حتى يتبين
ألم يكف بربك أنه على كل شيء شهيد. القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. أبا
Sẹ̀mí, báwo yẹ̀ jí dín ní kọ̀dá mi mọ̀ ní kò ní ní. Sẹ̀mí wọlé láti.
Ọmọ tó yìí ò pẹ́ tẹ́lẹ̀ tẹ́yọ̀ ń kọ́ níwèé tí ó mọ̀
وادعوني استطعتم من
Kurani ọrọ Ọlọrun ni ọ wa da afi mu lo fi ri bẹ e wo ye da to gba Kurani gbọ le ni be lo ni lana awọn te se se mo su mi be egbe wa ko gba ko lo Kurani ka nkan yo tori nkan ti won ba nbe o nkan ma le sayi ro ba ka wa to loju kan na ta ka da ka ro pe ni ta o ti gbe an le sinu re mi ta joko sinu o a ka da le pe la ba ara baba wa se ni awa si le ka ko ju kan la o baba wa se o na wa no ma se lo o mo ya ko lo mu to ko pita yi wa lo ta ri la yi le ni to je ba wa na lo wuro fu bi ko si nkan te ni do da la la laye awa lo wuro ko si nkan o yi wo da la la laye awa musulmi na ni o wuro fu ju Sapo mi ni wọn. Sapo mi lọ ma re fomi.
titi o wa bi lo bi o bi Mariamu o ni ara ko bi ta o ni ni wa da ta o za wa la wa la mu ba wa bi ma wa da ha ti a le ta ta ka ta ti u za o bi a pe le pa da o ko bo di ye pe le wo ni wa da ta o za ko ti bi lo bi ni na ni a ma ti to bi Mariamu ko bi Jesu oni mo ti bi lo bi ni na wa la wa la mu ba wa da ha ti ọlọrun lọ mọ nǹkan tó tún ní lóbi ọkùnrin afẹ́bí tó kóhun bá gbá àwọn obìnrin ádídà tí máa kan ní fún ọ ní jerusalem tó fi máa ń ṣe lọ́hùn kí máa kan ní àlùwàlá kí máa dánú jẹ́ fún àwọn tí wọlé kálúwà náà nígbà náà lọ nílànà ẹ̀sìn náà ó wà áwọn bọ́wọ́ kú ṣe máa para ṣe náà ó láwọn obìnrin fáwọn bá sì ń bọ̀ bí ọdún kan yọ pọ̀ jù àwọn ọkùnrin òbí bọ́ọ̀lì kan tọ́lá ọlọ́run kí ẹ̀gbẹ́mi náà lọ máa kọrin ọwọ́ abìlóbìnrin aláwọ̀ alábùrọ̀ wájú àti àlè ìdàdáká ọwọ́ abẹ́ ìdánilẹ́ ọkùnrin náà lọ ọkọ obìnrin màtí máa jọ ọkùnrin lọ́wọ́ àmì lọ́wọ́ alága àlè ìsàbẹ̀rẹ̀ tó nílẹ̀ kan ìsìn ìbáwọ̀ ni màdọ́fì àfádàfì gbáyàwó yàgàbáàlì tí wọ́n ò gbọ́ ọkọ̀ ọ̀rẹ́ rẹ̀ sí ọ kódà ọkọ̀ yóò tó gbọ́ àwọn tọ́tẹ̀ lẹ́yìn òkè bí owó ti pa owó ti pa lè yọ ní rí ọmọ rárá obìnrin máa jọ ọkùnrin lọ àdó àtà máa ṣe tí máa bá nǹkan jẹ́ nìyí a sì máa ṣe ọwọ́ béèrè mọ́tò ọlọ́wọ́ sí ti ṣe ká tẹ̀ra mọ́tò fún ọ nǹkan tó bẹ̀rẹ̀ ara mọ́tò tó ń béèrè kò tí ì kan ọwọ́ afẹ́ tó kọ́ lọ yẹ́dí òní sá yóò sì rò pé ó ká ìtàn ti ba ṣàdúrà báyìí ọlọ́dún àmì ìwà ọlọ́run dákun sọ ọmọdé lọ́ máa rí bẹ́ẹ̀ ìjẹ́ òkè ọdún kọ́ máa lọ́jọ́ máa rí bábá wà ní bí a ti ṣe ọ̀rá ìsà ọmọ rẹ náà ní fún bàbá jẹ náà àwọn kan bẹ́ẹ̀ bàbá dá ọmọ lè báyìí gbogbo ayé mọ̀ wọ́n ẹ̀ẹ́dọ́ wà yóò kà lójú wọn olówó tó wọn lọ́dọ̀ ọ̀hẹ́ náà kọ́ tèmi lọ́fẹ́ ìjọba wọn. àádọ́ àríwọ́lọ́ pé tó ọlọ́wọ́ rọ́bà náà á ti náà fi júlíà á sànà gbogbo ohun tó jẹ́ dáadáa tó jẹ́ tèmi láyé tó bá mi mu sẹ́fúnni ọlọ́run sọ́rọ̀ tó wá dá ọ tó ti fún ọ lójú tó ti fún ọ létí sọ́rọ̀ béèrè lójú mi sọ́rọ̀ béèrè létí mi sọ́rọ̀ béèrè lẹ́sẹ̀ mi ó wà tó máa là á máa kọ níṣẹ́ tẹ́lẹ̀ mi fi ń pàdé kú òjijì ní ilẹ̀ mọ́tò tí ìka ọwọ́ àná sáré mọ́tò mọ́tò ọwọ́ àgbọ̀ mọ́tò ọ̀nà abẹ́kúta ọ̀nà ọkọ̀ ní tirẹ́là. ọkùnrin yẹn sì máa ń kájú bọ̀ ìkájú ti dà wá láàbò bá a bá ṣe léde aláàbò pé ìdájí ẹ̀tẹ̀ bá fẹ́ tọrọ kọ́lẹ́ ẹ̀tẹ̀ bá fẹ́ tá a bá wà lè parọ́ fún ẹgbẹ́ bá dùn kó ló fẹ́ méje ni ẹ rí ẹ̀tọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ dá ẹ bí tú ẹ lé ọmọ tó lò fẹ́ tọrọ ẹ̀ láàrin ọjọ́ méje ni yóò ọ̀gbà tó tọ́ ìta kan òun tà ó aláàbò òjò wa ní ṣe ní àpá àtòló tọ́tọ́ ọmọ mẹ́ta pẹ́lú lè lò ní náà. àwọn àmọ́ kájú ju ń tọ́rọ̀ ó ṣe lọ lọ́wọ́ ní ẹ̀dà níyàn tó bá ti dúró bá náà ti náà tún lórí àṣánà wọ́n ti rẹ̀ àkèrè àti àṣánà ó ti tọ́ gbogbo ń tọ́rọ̀ fẹ́ ti kú síbẹ̀ àbí lọ́wọ́ àrẹ wà á yí ìlànà nínú abúlé náà tó àṣàdà wọ́n lọ bọ́ sí kó ṣe straight pàmì tó bámi ṣètò ọrọ ayé mi ndí ó dàrú bẹ ó ti dàrú kò dé mi bí ó sì wá lọgba ọwọ ẹ bá wà àwọn àmọ pé fọlọ ọlọpàá ní ìtọkùn sí ọlọpàá tó gẹ ọlọpàá tó gẹ ìyá ìṣòro ọbẹ kọjá yà kọ jẹ ló jẹjẹ mi ìyọ fẹ kò pẹlẹ bá lè yà fún olómi ọbẹ jẹ tó fi ṣúgà ká fi yọ sí ìwọ lọ máa jẹ lọla ìyá mi ń jẹjẹ lomi ò tètè kó ní náà rí láyé ni ó yẹ kẹ bílíọ̀ bá jẹ́ inú àlàyé ẹ̀mẹ́ wájú. láyé sílá mú ṣàkóòrò fi mú ìnáni àlá látàyò rọ̀.
Hola, ¿qué tal? ¿Cómo estás?
وكان الإنسان
Was inside of Pokemon, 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 P